First Peter orí kejì. 1 Peter chapter 2 Bẹ̀ láti ẹsẹ̀ kìíní. from verse 1. nítorí náà ẹ fi àrán kan gbogbo lélẹ̀ lé apá Mo kan. fẹ́ kó rọra máa rọ̀ṣì ẹ̀. Yes, sir. Nítorí náà ẹ fi àrán kan gbogbo lélẹ̀ lápá kan àti ẹ̀tàn gbogbo àti ẹ̀tàn àti àgàbàgebè àti àgàbàǹgebè àti ìlara àti ìlara àti sísọ ọ̀rọ̀ búburú gbogbo àti sísọ ọ̀rọ̀ búburú gbogbo bí ọmọ ọwọ́ tuntun bí ọmọ ọwọ́ tuntun. kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí ná Ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà èyí tí kò lé ẹ̀tàn èyí tí kò ní ẹ̀tàn. kí ẹ̀yin kí ó lè máa ti pàṣẹ rẹ̀ dàgbà sí ní ìgbàlà Kẹ́ ẹ bá lè máa dàgbà sí nínú rẹ̀ sí ìgbàlà. bí ẹ̀yin bá ti tọ́ ọ wò Hmm. pé olóore ni olúwa Pé olóore ni Ọlọ́run yẹn, ẹni tí ẹ̀yin ń tọ̀ bọ̀ ẹni tẹ́ ń wá bọ̀. bí iṣẹ́ òkúta ààyè Ẹ̀hẹ́n. tí a ti ọwọ́ èèyàn kọ̀ sílẹ̀ ní tòótọ́ Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n lọ́dọ̀ ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. àṣàyàn iyebíye Ẹ̀hẹ́n. ẹ̀yin pẹ̀lú Ẹn. bí òkúta ààyè Mhm. tí a kọ́ ní ilé ẹ̀mí Tá a kọ́ ní ilé ẹ̀mí. àlùfáà mímọ́ Ẹn. láti máa rú ẹbọ ẹ̀mí Láti máa rú ẹbọ ẹ̀mí tí í ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ọlọ́run tí ń ṣe ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi. nípa Jésù Kristi. Praise the Lord o. Hallelujah. Ta ni òkúta ààyè? Who is the living stone? Jésù Kristi ni òkúta ààyè. Jesus Christ is the living stone. Ó ń bá àwọn ènìyàn rẹ̀ mímọ́ sọ̀rọ̀. He is speaking to his holy people. Ìyẹn ni pé Jésù Kristi òkúta ààyè sí àwọn ìyàwó tó gbé níyàwó mímọ́ tí í ṣe ìjọ ẹ̀. Jesus, the living stone, talking to his holy bride, which is the church. Ṣé ẹ rí ayé lè máa fojú mìíràn wò yín? People may be looking at you from another perspective, Ojú tọ́lọ̀ ń fi ń wo ìjọ rẹ̀. and the way God is looking at his church, Ojú tó mọ́ ni. it is a holy sight. Torí wípé ẹ̀jẹ̀ tó fi ra yín padà yẹn ẹ̀jẹ̀ iyebíye ni. Because the blood of redemption is a precious blood. So lóòótọ́ ló wá sí ayé, ó ṣiṣẹ́ ìgbàlà, ó kú, ó jíǹde, ó wà láàyè síbẹ̀. Though truly he came to this world, he died, he resurrected, he redeemed humanity. Gẹ́gẹ́ bí ìjọ kò fi í sílẹ̀. Just as a church is never leaving you. Ó fẹ́ràn yín He gan. loves you. Òun ló ṣe kú fún yín. That's why he died for you. Ó fẹ́ràn yín gan. He loves you. Òun ló fi jẹ́ pé afẹ́fẹ́ ń fẹ́ ẹ̀ fowó rà á. That's why there is breeze everywhere. You are not paying for it. Nínú ìfẹ́ ni òòrùn ti ń ràn. Out of love, he gave the sun. Ṣé mọ̀ ìgbé Good. rere ni Olúwa? God is good. Kò fi í sílẹ̀, He never leave you. kò kọ̀ í sílẹ̀. He never forsake you. Wá ní kí n sọ fún yín. He says I should tell you. Ó ní nítorí náà Because of this, ẹ fi àrán kan gbogbo lélẹ̀ ní apá kan. lay aside all malice. Àrán kan All malice. ibi tán pè ní What is malice? tàbí ìbínú. Or anger. Tó bá sọ ní àrán kan yẹn ni pé kéèyàn máa rán kankan mẹ́nu. It simply means repetition Kéèyàn máa of past. gbàgbé ọ̀rọ̀ àná. Is never to forget yesterday matter. Ẹnìkan ṣẹ̀ mí, Someone offended me, mi ní dáríjì. I will not forgive. Kì í ṣe ètò Ọlọ́run fún ìjọ rẹ̀. It is not God's program for his church. Tó bá yẹ pé lóòótọ́ ló fi ẹ̀jẹ̀ ara rẹ̀ ra ọ́ padà If truly you were redeemed by his blood gẹ́gẹ́ bí ìjọ. as a church, Gbọ́ ilé yìí, listen to this. ọ̀rọ̀ ogún ọdún, 20 years matter, ọdún mẹ́wàá, 10 years matter, ọdún márùn-ún. 5 years matter, Ó gbọ́dọ̀ ti jáde kúrò nínú rẹ̀. must have died in your life. Torí pé n tó fẹ́ kó máa gbé inú ọkàn rẹ̀ ní ọ̀rọ̀. What he wants living inside of you is the word. Bí àrán kan bá wà mẹ́, If malice is in you, ọ̀rọ̀ Ọlọ́run ò ní lè dúró sí ọkàn the rẹ̀. word of God cannot stay within you. Tí ò bá dẹ̀ dúró sí ọkàn rẹ̀, And if it's not staying,
o ò ní mọ̀ pé Jésù fẹ́ràn rẹ. You will know how much Jesus loves you. O ò ní mọ̀ pé Jésù rà ọ́ padà. You will know Jesus redeemed you. O ò ní mọ̀ pé gbogbo ìṣòro tó rò pé ó jẹ́ ìṣòro ó ti ṣẹ́gun ẹ̀. You will know he has averted all the battle you call battles. Tí àrùn kan bá ń bẹnu ọkàn ènìyàn kí o ní nísinmi. If malice is within you, you can't have rest. Kẹ́ ẹ̀ bá lè nísinmi inú ayé. So there can be rest in your life. Ló ṣe ní ẹ mú àrùn kan kúrò ní ọkàn. That's why he said, take away malice. Ìkejì. Secondly, Àti ẹ̀tàn gbogbo. and all deceit. Kí ló pé? ẹ̀tàn gbogbo. Nsìn Now, bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ yẹn lọ́sẹ̀ yìí kóṣù tó parí ẹ̀ tún gbọ́ àwọn nǹkan tí àwọn ìjọba tó ń darí yín tó ń ṣe lórí iná wọn á gbé jáde. if you did not hear it this week, before the month runs out, you will know the secret cookings of the government. Kò sí tẹ́ ẹ máa gbọ́ There is nothing you are going to hear lẹ́nu wọn. from them. Àwọn tó ń darí yín Those leading you, kí lẹ fẹ́ gbọ́. what do you want to hear? Ẹ̀tàn. Is deceit. Wọ́n á sọ ilé fún yín lónìí pé ìròyìn tẹ́ ẹ gbọ́dọ̀ máa retí nìsín ni pé kí lọ́lọ́run fẹ́ kí ṣe ní ọdún yìí. What you should be expecting now is divine news. Kò sí ìròyìn míì tẹ́ lè gbọ́. Ẹlẹ́dàá àwọn ayé tó ti ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ fún yín kó bàa lè gbà yín kó ra yín padà kúrò ní oko ẹrú tí èṣù fi ń sí láti sọ yín di òmìnira. Òmìnira tẹ̀rù pé ẹ gbà òmìnira lọ́wọ́ òyìnbó amúnisìn ẹ tún á bọ́ sọ́wọ́ ìnira ara yín ẹ tún darí ara yín ẹ tún fìyà jẹra yín ẹ di òmìnira. Òmìnira tó yẹ kán gbà ní òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kì í ṣe òmìnira kúrò lọ́wọ́ òyìnbó. You know, when we are talking about deliverance, though we are deliverance from the white, the true definition of freedom is from him that redeemed humanity. So àwọn Nàìjíríà sọ nípa ti òmìnira nípa ti ara ṣùgbọ́n Jésù sọ nípa ti òmìnira nípa ti ẹ̀mí bíbọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ń fìyà jẹ ayé. The government are making pronouncements about physical deliverance, but Jesus is talking about a spiritual freedom from the pains of this world. Má gbàgbé Don't forget, Jésù Kristi Jesus Christ, ní òkúta ààyè. he is the living stone. Ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí You sitting now, ẹ̀yin ní orílẹ̀-èdè mímọ́. you are a holy nation. Ẹ wo ibi tó lọ ń gbé yín sí. Look at where you are placed. Tí ó yẹ kí ìyà máa jẹ yín. Are you supposed to be suffering? Irọ́ No, ẹ̀ tún jìyà mọ́. you will not suffer again. Ẹ̀tàn gbogbo All deceit. kí ọkọ kó bá ìyàwó ẹ̀ sòótọ́. The man saying the truth to the wife, Kí ìyàwó bá ọkọ sòótọ́. and the wife doing the same, Kí ìjọ Ọlọ́run fúnra ara rẹ̀ kó bára wọn sòótọ́. and the church herself speaking the truth. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹ̀tàn yìí làwọn pastors, àwọn prophets, àwọn apostles, àwọn bishop náà fi ń darí ìjọ lónìí. And this deceitful spirit is the leading staff of many churches today, Torí wọ́n fẹ́ kí àwọn èèyàn kó máa gba tiwọn. because they want to be accepted by people. Àdúrà tó yẹ kán gbà fún àwọn èèyàn wọn ò lè gbà fún wọn. The prayer they're supposed to pray for people, they deny them of it. Ẹ̀tàn ti jókòó sórí pẹpẹ lónìí. Deceit is sitting on the altar today. Lóde òní ó ní wípé máa gbọ́ torí àwa ń wí. In today's world, is listen because we are saying. Àwọn èèyàn ò fẹ́ gbọ́ kọ́nà ń bá wọn sọ̀rọ̀ mọ́. The people don't want to listen again. So a gbọ́dọ̀ kíyèsí àwọn kan wọ̀nyẹn. Her care must be given to this. Tí ẹ̀mí ẹ̀tàn bá ti wà lórí pẹpẹ àwọn ọmọ ìjọ wọn ò ní ní ìbùkún táyé àti tọ̀run. If deceit is mounting the pulpit, the church will not be blessed in the world and of the Bí heavens. ẹ̀tàn bá wà lórí pẹpẹ àlàáfíà kò lè jọba nínú ìjọ rẹ̀. If there is deceit on the altar, there will be no peace in the midst of his people. Ó ní ìgbà ìkẹyìn ó ní wòlíì èké kó máa dìde ó ní wọ́n máa tàn àwọn èèyàn jẹ ó láwọn èèyàn náà wọ́n máa tàn wọ́n jẹ. The Bible says in the end time, people will be deceived, and they also will be deceiving people. Àkókò ilẹ̀ máa gbúrò àwọn ìran ẹ̀tàn aláìtàn ìsọtẹ́lẹ̀ ẹ̀tàn àti báyìí lolúwa ẹ̀tàn báyìí lolúwa wí ẹ̀tàn ní gbogbo ẹ̀. Bí ìwọ tó o bá lọ gba Jésù ní olúwa àtolùgbàlà tó o bá mọ bí tó ń lọ tó o láfojúsùn wọ́n á ba ọ̀nà rẹ jẹ́. If you saying, professing Jesus, don't know where you are going, they will
dismanage your journey. ó ní àti àgàbàǹgebè. Hypocrisy. Àgàbàǹgebè. Hypocrisy. ẹ jọ. Please. ta ló máa tán pè ní ebè. Who know plowing? Ebè. The ridges. wọ́n máa ń gbé iṣu sí. That they plow in ó yams. fẹ́ gun orí ẹ̀. You want to stand on it? túbẹ̀ nìyẹn. That's the meaning. wọ́n á lọ gbé àkàbà. And they go and take a ladder wọ́n á gbé sórí ebè. and they put it there. ó fẹ́ fi àkàbà gorí ebè. They want to use ladder on the ridges. túbọ̀ àgàbàǹgebè nìyẹn. And that is the meaning of hypocrisy. mélòó ni ebè tó lọ ń fi àkàbà gùn. How much is that ridges that you are using ladder on it? bí ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìjọ pàápàá ìhà tá a kọ síra wa ò nìyẹn. That is our behavior towards one another in the church. kò mú tọwọ́ ẹ̀ wá. You are not releasing what is with kò you, jẹ́ kí tọwọ́ ẹlòmíì kó dilẹ̀. and that of the other is not with them. wọ́n ń gbà lọ́wọ́ mẹ́rìírí wọ́n joyè baálẹ̀ jòǹtóló. They are taken from this one and they don't want to release. wọ́n fẹ́ kí ọlọ́run kó mọ ṣe dáadáa sí wọn lójoojúmọ́ ṣùgbọ́n àgọ́ fúnra wọn wọ́n fi àgàbàgebè bá ọlọ́run wọn rìn. They want everything, but they are not ready to release everything to God. ẹjọ́ sà. Please, sir. ẹjọ́ mà. Please, ma. kò lè ṣeé ṣe. It is impossible. onísàmù wípé The psalm says, bí n bá gba ẹ̀ṣẹ̀ láàyè ló kà yà mí. if I permit iniquity in my spirit, ọlọ́run ò ní gbọ́. the Lord will be deaf towards me. gbọ́ ilé ìdáadáa. Listen to this verse. mọ́ kúrọ̀. Don't lie. má ṣèké. Don't be deceitful. mọ́ ṣàgàbàgebè. Don't apply hypocrisy. tó o bá lọ ṣe àgàbàgebè. If you engage in hypocrisy, wàá di ọlọ̀tẹ̀. you will become a wàá rebellion. kọjá lọ sí ilẹ̀ gbígbẹ́. And you will go to the dry land. wàá fìyà jẹ ara rẹ wàá tún fìyà jẹ àwọn ìran rẹ. You will put your generations in pain. tí wọn bá débì kan If you get to a place, máa ní kí náà pé ọdún o fẹ́ dáko. you want to make plantings. tí mo bá yín sọ Am I talking? ẹ fẹ́ dáko. You want to make ẹni tí plantings? wọ́n ń dáko. And you see plantings everywhere. ìwọ náà fẹ́ kọpí wọn. And you also want to copy the wọ́n ní kí planting. náà ń pè ń bí. And what are they planting here? wọ́n ní tiwọn They said their own. ọ̀pẹ là ń pè ń bí o. We plant palm trees. èmi ò ráyè ìranù tèmi. Me, I don't have time for nonsense. ní tèmi o For me, ìgbàdo ni màá gbé. it is maize I'm going to plant. ẹ wo lifespan ọ̀pẹ àti ìgbàdo. Look at the difference between the lifespan of palm tree and ó maize. fẹ́ gbìn ìgbàdo torí pé kó lè kéré oṣù mẹ́ta sí mẹ́rin kíákíá. He wants maize because he wants immediate harvest. kò fẹ́ fi ebi pa inú ẹ̀ láti gbin ọ̀pẹ èyí tó yẹ pé ogún ọdún ọgbọ̀n ọdún láti máa késo lórí ẹ̀. He wants an immediate harvest because he wants to eat immediately, not waiting for palm tree. lóòótọ́ ó gbin ìgbàdo yẹn Truthfully, he planted maize. láàrin oṣù mẹ́rin And within 4 months, òun yó harvest came. tó bá ti di ní ọdún kan After 1 year, ó tún ọdún tó ń bọ̀. it becomes another year. ṣé mo bá yín sọ̀rọ̀ Am I talking? ṣùgbọ́n ọ̀pẹ ń dàgbà But palm is growing. ọ̀pẹ ń dàgbà. The palm tree is growing. wọ́n ń wo bàbá ọlọ́pàá yìí pé And they are looking at the owner that orí bàbá yìí ti yí. this man is mad. bàbá wèrè ni ọ́. Sir, you are a madman, sir. o gbọ́n You are not wise. ó ń fi àjẹrà. You are only putting yourself in ó pain. ń bàtà ti jẹ́ ń sìn. See, you are suffering òun now. náà fẹ́ ṣe ṣíṣe ní fámìlì òkùnkùn rọwọ́ yọ. You see, they want to do something in the family, you have no ó chance. bímọ òrówó tọ́. You have children, you have no payment ó for them. níyàwó òrówó tọ́. You have wife, you can't take care of your wife. ọ̀gá ayé ò tiẹ̀ gbádùn. Your life is not going well. ayé ò ṣe bó ṣe ṣe mọ́. See, they are not really doing things in this manner war. It's not like this again. express láyé wà báyìí. Life is not on the express. bó ṣe ń gba ọ̀rọ̀ ẹ̀gàn yẹn lọ́dọọdún ọ̀pẹ ń dàgbà. As he is accepting those words, the palm tree is growing ọ̀pẹ wa dàgbà and is growing, pẹ̀lú èébú dẹ̀ ń lọ. and abuse is going, wàhálà ń lọ. problem is going, ebi ń pa bàbá ọlọ́pàá. hunger is progressing, ọ̀pẹ wa dàgbà tán. and it grows. ẹ jọ sà. Please, sir,
àǹfààní mélòó How many benefits? ló wà lórí ìgbàdo? It's on the maize. ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àǹfààní You, mélòó? how many benefits? ká fi ṣògì ká fi ṣe starch Ẹ́? ó ṣe é ṣe starch ó ṣe é ṣe ẹ̀kọ jíjẹ Ẹ̀hẹ́. ó a dẹ̀ máa yàgbẹ́ dànù Ẹ̀hẹ́. ok a lè fi ṣe bíi golden mud Ẹ̀hẹ́. cornflakes nǹkan gbogbo ẹ̀ ṣá popcorn ìgbẹ́ náà ni. bíi mélòó? ó pọ̀ ẹ wò mí. epo tá a bá yọ kọ̀ọ̀kan ẹ jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan máa jáde. ẹ sọ pé èmi ni ìgbálẹ̀ ó yá jáde. ìgbálẹ̀ Say you are the broom. èsì ẹ wá ẹ̀yin ni gómìnà èsì ẹ This is ACN. ìgbálẹ̀ A broom ara ọ̀pẹ yẹn ni. is part of the palm tree. ta ẹ máa dárúkọ ara yìí. ṣe rí iye ẹ̀yin tẹ́ bá ti ń jáde ní iye àǹfààní tó lára igi ọ̀pẹ. The number of you that comes out is the benefit on them. fi kọ́lékọ́lé orúkọ ẹ àní eléyìí ní ìgbálẹ̀ lòun kí ni ìwọ lára igi ọ̀pẹ epo ego nìyẹn This is epo oil. ọyẹ ẹlòmíì Ògùṣọ̀ Gbénga Ògùṣọ̀ mọ Ògùṣọ̀ lé o Mr. Gbenga Ogusho. ẹ̀yìn rẹ o ẹlòmíà ẹmu rè ògùrọ̀ rè ẹmu rè èèsàn èkùrọ̀ dà nílẹ̀ èèsàn rè èkùrọ̀ rè ìhà dà kí lẹ́yìn mọ̀ ìhà kí lẹ́yìn mọ̀ ìhà ìhà apẹ̀rẹ̀ ẹ̀ṣin mọ́ mi ẹ máa jáde òróró ògógóró òróró ni tiẹ̀ ìkẹtẹ àti ògógóró àdín ẹ̀ṣẹ̀ ògógóró dà oh this is reality oh yeah come on oh yeah jàre à ń kẹ́kọ̀ọ́ ẹlòmíì ẹ wà wàrà lẹ́pẹ́ ogógó dà yes no apẹ̀rẹ̀ ńkọ́ ó wà níbẹ̀ apẹ̀rẹ̀ ti jáde màrúwò ńkọ́ ó wà níbẹ̀ màrúwò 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 àgò mi ò túmọ̀ wọ́n tún fi kanlé ó yá dáa ó yá rìn là Ògùṣọ̀ ẹ ṣe àdé àgbọn àdé àyàn igi ẹ̀dà Ó ti ń bọ̀ sàn. igi ni igi ọ̀pẹ òun lẹ ṣe máa pẹ́ mọ ìtì máa wà bambú kò ṣe bambú kí ló tún kù àdé àgbọn ńkọ́ àdé àgbọn àdé àgbọn àyọ àgbọn
èèsàn òun ni píkèsàn ti jáde then èèràn dúró kí ló tún wà ń bẹ̀ ṣọ́ṣọ́ dà ó yà ìjáde ìjọ yìí wà ṣọ́ṣọ́ ẹ má bọ̀ mà ẹ wù wọn látẹ̀wọ́ má wọ́n fi tàtí bàbà ẹ̀ ṣe kíní kan báyìí bí ẹ̀tù báyìí bí fùlùfùlù tá a máa ń fi ń dáná ṣe ìhà. ẹja kà 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22. ṣé ẹ wà mí kárí pé àti ẹ̀ tí rántí àwọn nǹkan míì ẹ wá wòye nǹkan tó wà lára igi ọ̀pẹ nìkan. At the benefit on the palm tree. arákùnrin àti arábìnrin. Men and women. iṣẹ́ ìránṣẹ́ mi. Some ministry. ó máa bẹ̀rẹ̀ láàrin ọdún kan gbogbo bí a ti kún. It will blossom immediately. iṣẹ́ ìránṣẹ́ ìgbàdo ni. It is the ministry of the maize. iṣẹ́ ìránṣẹ́ mi ẹ máa ka 10 20 years 30 years kìnnìkan. èyí ò ní kó kọjá bíi tẹ́ ẹ wà yìí iṣẹ́ ìránṣẹ́ clem nìyẹn. And some you will be counting for years, it will still be somehow, it is the definition of the ministry. iṣẹ́ ìránṣẹ́ clem. That is iṣẹ́ ìránṣẹ́ igi ọ̀pẹ. the ministry of the palm tree. wọ́n á bú yín. They will abuse wọ́n you. máa gàn yín. They will wọ́n á lẹ̀ abuse you. rọ̀ kan. And they will abuse wọ́n á you. lẹ̀ lajú. They will tell you a lot of wọ́n á things. ní in fact wọ́n á ní ẹ̀ẹ́dì ẹ̀mọ́ tó ń lọ. They say you don't know what's going on and ayé kì í this. gbàdúrà bẹ́yẹn mọ́. And we don't really ayé think on kì í that. gbàwẹ̀ bẹ́yẹn mọ́. They don't go this way again. ìṣòro yìí ti pọ̀ jù. Your own is too much. iṣẹ́ ìránṣẹ́ igi ọ̀pẹ. The ministry of the palm tree. ọlọ́run la fi ń bomirin kìrìsìtẹ́nì. The word of God is the watering of a Christian. tó bá ti dàgbà dé koríta kan ẹ rí i pé oríṣiríṣi la máa yọ lára ẹ̀. If it grows to certain level, many benefits will be expanding in nínú branches. ìjọ ilé sìn. In this ministry now, a rí akọrin. we see the choristers, àbí a rí àwọn tó ń lu instrument. we see the instrumentalists, a rí àwọn alàgbà. we see the elders, a rí àwọn ìránṣẹ́ ọlọ́run. we see the servant of God, a rí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan nù ìjọ ọlọ́run. we see different people in the house of God láti inú bíi náà ni o. in the same ministry. a lè rí àwọn ẹ̀ka kọ̀ọ̀kan And we have branches in places bíi náà ni o. in this same place. ọjọ́ kan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. It does not happen in a day. bí ayé yìí ṣe máa rí nìyẹn. That is how your life is. ìwọ tó bá kánjú jayé wàá kánjú kú. If you are in haste, you will end up in waste. ẹ ti ṣòwò ọmọ. You have labored on your children. ẹ ti dààmú lórí ọmọ. You have labored over children. ẹ̀yin òbí ṣe wà mí. Parent, are you here? ṣé gbọ́ tí mò ń wí. Can you hear what I'm saying? ẹ ti ṣiṣẹ́. You have labored. ẹ ti dààmú. You have suffered. wọ́n ti bú yín. You have been abused. ọkọ tẹ́ bí fún o ti gba ojú yín. Your husband has beaten you several times. ẹ ti dá ara yín. You have done a lot of wọ́n fi ìyà things. jẹ ọ́ ebi pa ọ́. They beat you. You are hungry. And many things happen to you. ìkórìtà tó dé yìí pẹ̀lú gbogbo sùúrù tó ní. This time of your life, that's all your kò patience. sọ̀rọ̀ àṣẹ. I speak to you. ìgbádùn. Joy, ìgbéga. lifting, oríire. good things. fọkànbalẹ̀. Amen. ìlọsíwájú. Amen. síwájú. Amen. inú dídùn Amen. àti ayọ̀. Amen. òun ni ìpín tiẹ̀. Amen. láì gbà ọkọ̀ pọ̀ mórúkọ Jésù. I don't know Jesus pẹ̀lú Christ. àṣẹ tí mo gbà. With authority I follow receive àṣẹ ìrì. of the dew. agbára ìrì.
ìrì. The power of the dew. àṣálẹ̀ ìrì. Tonight dew. ìdájí ìrì. The day of dew. mo pa wọ́n pọ̀. I join them. mo fi súre. I pray. lórúkọ Jésù In the Kristi. name of the Lord. ìrì ìfọ̀kànbalẹ̀. The dew of peace ó yá kó sẹ̀yìn yín ká. comes upon you. This year throughout, gbogbo ọjọ́ ayé yín. all of your years, ebi ò ní pa you yín. will not be hungry. sọtẹ́lẹ̀. I pray. nínú ọdún yìí. This year, láti January from di January December. to December, gbogbo ọ̀tá amọ̀niṣẹ́ ni. every of your ọ̀tá enemies, ilé ìyá. of your enemies, ilé bàbá. enemies, tójú oorun. of your tójú enemies, àlá. of your dream, tàdúgbò rẹ. of dream, tílé ọkọ rẹ. of your husband's tílé house, ìyàwó rẹ. of your husband's tàárín house, ọ̀rẹ́. every of your friends, ó dìde tó ní pé that kò ló fẹ́ rise and gbà said lọ́dún they yìí. want to destroy you. ọ̀run sìnkú ẹ̀. Heaven bury them. Amen. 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 In Jesus' name. Fire. ohun rere tó yẹ ó yẹ bu Olódùmarè. Good things befitting you and the glory of God béèrè fún. that you have asked for kọjá. last year, tí o gbà. you have not gotten. ilẹ̀kùn ẹ̀ ṣí lọ́dún yìí. Amen. ìwọ tó rà mí mẹ́ta. Yes. pẹ̀lú ìrọ̀rùn ni. Yes. ohun rere gbogbo tó ti béèrè. Yes. ní ọdún 2021. Yes. tí o tẹ̀ ọ́ lọ́wọ́. Yes. 2020. 2020, 2022. 2022, ó yá máa gbà á. 30. Amen. Amen. In Jesus' name. Fire. nínú ọdún yìí. This year, your testimony will abound. testimony ẹ máa pọ̀. Amen. testimony ẹ máa pọ̀. Amen. ìwọ tó ì tí ì jẹ wọn mọ́. Yes. ọmọ rẹ ti gbérí. Yes. ìyàwó kan wá jókòó tì. Yes. ó lò ní jẹ́ kó jèrè ọmọ rẹ. Yes. mo sọ tẹ́lẹ̀. Professor, ẹni tó dúró láàrin ìwà who tọmọ rẹ. stands against tó your lò ní children? jèrè ọmọ rẹ. Yes. mo sọ tẹ́lẹ̀. I prophesy. ìdá Olúwa kó bà. Amen. ìdá Olúwa kó bà. Amen. Olúwa kó bà. Amen. ìdá kó bà. Amen. ìdá Olúwa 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 kó bà. Amen. kó bà. Amen. ìdá Olúwa kó bà. Amen. ṣe bẹ́ẹ̀. Amen. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. ẹ̀yin ìyá àbíyè. You mothers, ìyá àbíyè. fathers, ọwọ́ tó fi gbé ọmọ rẹ jó. yes. òun ló jèrè ọmọ rẹ. Amen. lórúkọ ti bàbá. Amen. ó jèrè ọmọ rẹ sẹ́. Amen. gbogbo ẹni ní kò ṣòwò ọmọ kò má jèrè. Yes. lójijì kó ya wèrè bẹ́ẹ̀. Amen. kó ya wèrè bẹ́ẹ̀. Amen. gbogbo ìgbà tó ń jìyà wọn rí ọ. Yes. yẹ̀yẹ́ náà fi ọ ṣe. Yes. ògo wa dé. Yes. wọ́n wá dìde ọ̀tẹ̀. Yes. bíbélì wípé Bible ilẹ̀ says, gbígbẹ́ in the ní river ọlọ̀tẹ̀ there gbé. will be gbogbo àwọn ọ̀tá yín all pátá. your ó yẹ enemies. ṣègbè sílẹ̀ gbígbẹ́. Amen. olóore àpò yín wìtìwìtì. Amen. aláàánú àpò yín wìtìwìtì. Amen. olùrànlọ́wọ́ àpò yín wìtìwìtì. Amen. ìṣẹ́ àti ìyà tán. Amen. wàhálà tán. Amen. ìdààmú tán. Amen. gbèsè tán. Amen. ikú tán. Amen. wàhálà tán. Amen. ìdààmú tán. Amen. òṣì tán. Amen. àìní tán. Amen. ìdààmú tán. Amen. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. ìkórìtà Yes. ayẹyẹ Yes. lọ́dún yìí Yes. yìí tó ṣe Yes. lórúkọ Olúwa ojú òní tì ọ́. Yes. Amen. kò ní síkú ọ̀dọ́. Amen. kò ní síkú obìnrin. Amen. kò ní síkú ọkùnrin. Amen. ẹni máa kú láàrin wa. Yes. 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 àwọ̀ Yes. 200. Amen. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. wọ́n á fìrè wá yín rí. Amen. gbogbo tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ṣe pẹ̀lú ìnira. Yes. ìrọ̀rùn ló fi ṣe. Amen. ìran ọ̀gẹ̀dẹ̀. Yes. ó ara kì í ní. Yes. létí ìpadò. Yes. bàbá àti màmá ara ọ̀tún nìyí mọ́. Amen. ọrẹ òpin ọdún kò tí ì tán. Yes. ìbùkún òpin ọdún kò tí ì tán. Yes. èyí tọ́lọ̀ ń pèsè pé ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ó tẹ̀ ọ́ lọ́wọ́. Yes. ó yá Yes. ire ìlà oòrùn ìwọ̀ oòrùn Amen. gúúsù Amen. àríwá Amen. kó di ọ̀la lè jù. Amen. ògo ni forúkọ Olúwa Hallelujah. Jésù Olúwa wa.